Welcome to Masokoma Word and Prayer Message Class. Mo kí káwọn sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokoma táàyè bá wà ṣe àmì. At last, àwọn apostoli tẹ́wọ́gbà Paul, yes or no. Iṣẹ́ apostoli chapter 9 verse 26 to 28. Mo kéde ẹ̀ kí òrùn ọdún yìí tó wọ̀, kí òrùn oṣù yìí tó wọ̀, ayé máa tẹ́wọ́gbà ẹ̀ tẹ́wọ́gbà ṣẹ́ ẹ̀. Wọ́n á gba orúkọ ẹ̀ àti àwòrán ẹ̀ fún rẹ̀ lórúkọ Jésù. Àmín. Mo kà láti inú ìwé ọba kejì orí ìkeje ẹsẹ̀ ìkíni rẹ̀ 2 Kings chapter 7 verse 1. Nígbà náà ni Èlíṣà wípé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí ni Olúwa wí, ní ìwòye ọ̀làlẹ́ ọ̀tá òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣékélì kan ní ẹnubodè Samaria. Kábíyèsí Ọlọ́run. Ẹsẹ̀ bíbélì yìí Ọlọ́run gba ẹnu Èlíṣà sọ àtọ̀sílẹ̀ pé ìyàn tí wọ́n ń là kọjá ó máa di ọ̀pọ̀, ìyẹn tí àwọn Ísírẹ́lì tí wọ́n ń là kọjá bó ṣe fẹ́ ṣe kò yé wọn. Ẹni tó tiẹ̀ doubt tó ní tọ́lọ́run bá ṣí fèrèsé ọ̀run ṣó lè pọ̀ sí rẹ̀. Bíbélì sọ pé èyí tí ó fi ẹnu ẹ̀ wí, what you say is what you see. Wọ́n tẹ̀pa, ó fojú ẹ̀ rí, ẹnu ẹ̀ ò débẹ̀, kò tó lẹ́nu torí pé ó ṣì méjì Ọlọ́run. Tó bá jẹ́ pé Olúwa ló wí, ó máa ṣe. Prophecy 2022 mo sì ń bọ̀ bẹ́ẹ̀. Inú ẹsẹ̀ bíbélì yìí ni he that sent me, Ọlọ́run Masokoma abánimúlẹ̀ má dalẹ̀ ẹni ló ti fi Masokoma Word and Prayer Message eléyìí rán mi sí ẹ̀yin tó ní àǹfààní láti wá sí class, láti wọ kíláàsì wa. Ẹ̀yin tẹ́ ò fìgbà kọ̀ọ̀kan sá kúrò tàbí yẹsẹ̀ gẹ̀rẹ̀ kúrò ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokoma yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ somebody among the multitude. Èèyàn láàrin èrò. Ó túmọ̀ sí pé ìyàtọ̀ wà láàrin èèyàn underline àti èrò. Series 8 wà ní eléyìí. Case study wa níbí òun ni Joseph nígbà tí a máa ti ara ẹ̀kọ́ láti ní ìwé Genesis orí ìkọkànléníogójì ẹsẹ̀ ìkẹtàléníogójì rẹ̀. Genesis chapter 41 verse 43. Ó sì mú ogun kẹ̀kẹ́ kejì tí ó ní, wọ́n sì ń ké níwájú rẹ̀ pé kábíyèsí, ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Kábíyèsí Ọlọ́run. Case study wa níbí òun ni Joseph. Wọ́n ń ké níwájú ẹ̀ pé kábíyèsí o, wọ́n wá fi Joseph jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. Kí ló kàn? Gẹ́gẹ́ bí ẹni tí a ò kọ́ tí kọ́ni ṣe kọ́ mi, a mọ̀ kò sẹ́nikẹ́ni ò mọ̀, ẹni tí a ò dá àmọ́ ṣùgbọ́n bọ̀ ṣàjẹ́ pé òun ló dá gbogbo ayé. Kí ló kàn ní series 8 tó yẹ kí a tún mọ̀ nípa èèyàn láàrin èrò? Ayé ló máa ń kéde èèyàn, ayé ló máa ń announce ẹni tó bá ti di èèyàn, tọ́lọ́run bá ti sọ di èèyàn. Kì í ṣe pé òun fúnra ẹ̀ ló máa polongo ara ẹ̀, la máa kéde ara ẹ̀. Kábíyèsí Ọlọ́run. Ìwé Aláwìyé mi sọ pé dúkú àgbẹ̀ ló lé ìrèké wọ gbódò, ìrèké wọ gbódò tán ó wá gbayì ojú ewúro lọ. Nípa case study wa yìí, Joseph yìí, dúkú àgbẹ̀, èkìsí, ọ̀tẹ̀, irọ́, àbòsí àti pẹ̀lú authority ẹ̀ bá wá ní ẹ̀nàjò tí Joseph máa rìn láyé, ó fèsì ẹ̀ torí pé ó níbi lọ. Real men and women, mo ti sọ ṣáájú rí ọ̀rọ̀ English àbí pé they are product of obstacles, difficulties, problem àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọkùnrin yìí from prison to palace, láti inú ọgbà ẹ̀wọ̀n ó ti wá dé ààfin. Ọlọ́run ti wá sọ Joseph di èèyàn. Underline ní verse 43. Òun kọ́ ló wá kéde ara ẹ̀, òun kọ́ ló ń polongo ara ẹ̀. From the case study ní verse 43 tí mo kàn sí, wọ́n kéde Joseph gẹ́gẹ́ bí kábíyèsí níbo ní ilẹ̀ Íjíbítì. Wọ́n kéde ẹ̀ gẹ́gẹ́ bí pé eléyìí tẹ́ ń wò yìí o, bọ́ yìí o, ẹni ọgbọ̀n ọdún yìí o, olórí gbogbo ilẹ̀ Íjíbítì òun ni Joseph o. Kì í ṣe ohun tó dáa tó, ó burú jáì bí àṣà ìyàwó mi, àbí ó burú jáì, àbí kì í ṣe ohun tó tiẹ̀ dáa nígbà tí ènìyàn bá ń kéde ara ẹ̀ tó ń polongo ara ẹ̀ fúnra ẹ̀. Ẹ mọ̀ pé pásọ̀ ní mi ni I am this, I am that. Ẹlòmíì yàn láàyò, ẹlòmíì gbádùn ẹ̀, kò lè ṣe láìsí. Kì í ṣe tó bójú mu tó dáa tó. Ìmọ̀rí gẹ́gẹ́ ni pé Ọlọ́run ò tí ì fonítọ̀ wọn ni. Ẹ kú lọ́ọ̀kan, ẹ jẹ́ kí ayé ó rìn rí mi. Ọlọ́run ò ṣe láti mú tán wọn ni o. Tó bá ti fi hàn kọ́ ló máa sọ pé báyìí ni mo jẹ́ o. Kábíyèsí Ọlọ́run. Ìwé Aláwìyé sọ pé adùn ṣe bí ohun tí Ọlọ́run ti ṣe tán, aṣòro ṣe bí ohun tí Ọlọ́run kò fẹ́ ṣe. English ìṣàmídá sí o. Ó ní nothing work until God work it. Mo yóò gbàgbé lẹ́nu bàbá Dr. DK Olúkọ̀yà ni mo ti gbọ́, kọ́lọ̀ jẹ́ àríwọ̀n pẹ́ fúnra wọn ni wọ́n sọ tí mo fẹ́ ní gbọ́ lábẹ́ administration wọn tí mo wà pé ọlọ́pàá mú wọn kì í ṣe level ìsìn o, ó dẹ̀ ti pẹ́ gan o. Wọ́n pé wọ́n retí àti gbà kẹ̀kẹ́ àti àwọn kẹ̀kẹ́ lọ́rùn pé rọ́ ó di àgọ́ ọlọ́pàá decision níbi káńtà tí wọ́n dúró sí bí ẹni máa kọ statement. Wọ́n ní DPO dẹ̀ bọ́ tọ́wá fúnra rẹ̀.
dp ó dẹ̀ sáré sọ pé dókítà ìwọ náà ọmọ yín mẹ́mbà iná mú sí bí lẹ́fù ìgbà yẹn kọ́ ní lẹ́fù ti sin o káwọn sọ pé èmi fúnra mi ni wọ́n ní dpo announce pé alẹ́ mú yín wá bí ẹ̀ẹ̀mẹ́ tó dúró ní lágbájáre wọ́n ní gbogbo station shake ní ọ̀nà ẹni lọ you will bless us you will pray for us ó yẹ kí dr dk kó sọ fún ọlọ́pàá tó ń ní kó ká lọ sí ìyànnú mọ́tò pé màá gégùn fún ẹ o you will be roasted by fire o fífi ra ẹni hàn ní àmọ́ nítorí pé ẹni tí ó bá ti di èèyàn ayé ló máa ń kéde ẹ̀ ọlọ́run máa wọ́ọ̀kì ẹ̀ ó máa mú kàn announce ẹ̀ kàn polongo ẹ̀ ẹ̀wọ̀n tọ́lọ́run ṣe ní àgọ́ ọlọ́pàá ní ọ̀nà mo máa fẹ́ rú ẹ̀wọ̀ lọ́hùn kábíyèsí ọlọ́run wọ́n kéde ẹ̀ wá ní ọlánú ó ní ìbọ̀wọ̀ fúnnú ó ṣeé sí nínú kó kéde ẹ̀ pé ẹ̀mí ní lápẹ́já kíyàn nìyẹn wẹ́ndẹ̀ kí ni wọ́n kọ́ ẹ̀yin tó wà ní kíláàsì series 8 rẹ̀ ayé ló máa ń kéde ẹni tó bá ti di èèyàn ẹ lọ ṣe personal research after tí wọ́n ti kúrò ní class ẹ̀ka John chapter 1 verse 29 to 34 ẹ̀yin tó wà ní kíláàsì ojú ẹ̀mọ́ kíláàsì yìí ẹ rí i pé ẹ̀mí mímọ́ ti ṣáájú fi Jésù olúwa wa ó ti fi hàn Jòhánù onítẹ̀bọmi ní ọjọ́ gan tí Jésù wá ṣe ìrìbọmi lọ́wọ́ ẹ̀ pé àjẹ́wọ́ ẹ̀jẹ̀ bí a ti kọ̀wé ẹ̀jẹ̀ ká gbogbo òdodo ṣẹ ẹ̀mí mímọ́ ó fi Jésù hàn Jòhánù lẹ́yìn ẹ̀ Jòhánù wá fi Jésù olúwa àwọn ayé ó ń wọ̀ ó ní wo èyí lé ọ̀dọ́ àgùntàn lójú gbogbo àgbáyé ọlọ́run tí ó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ ayé ló máa ń kéde èèyàn ló máa ń announce ènìyàn ló máa ń sọ nípa ẹni tó ti di èèyàn kì í ṣòro fúnra ẹ̀ la máa kéde rẹ̀ kí o jẹ́ kí n filẹ̀ àǹfààní wo ló wà nínú pé a kéde èèyàn ó máa pọ̀ gan-an bóyá mo lè mú bí méjì mẹ́ta kó tó di pé a kúrò ní kíláàsì ní ti àárọ̀ yìí. Number 1 ènìyàn bẹ́ẹ̀ tí ọlọ́run ti sọ di èèyàn ó máa di olókìkí nígbà tí ọlọ́run bá ṣètò ẹ̀ pé káyé kéde ẹ̀. Ìkejì àwòrán ẹ̀ ní o orúkọ ẹ̀ ní o ohun ẹ̀ ní o ẹ̀bùn ẹ̀ ní o iṣẹ́ ẹni bẹ́ẹ̀ ní o ó máa di tẹ́wọ́gbà ẹni tí ayé tọ́lọ́ ń ṣètò káyé kéde ẹ̀ wọ́n máa tẹ́ gbowó kọ́ wọ́n gbà ohun tó ń ohun máa dùn o àwòrán ẹ̀ máa da o fọ́tò ẹ̀ máa gbé sílé orúkọ ẹ̀ gbogbo ẹ̀ máa di tẹ́wọ́gbà o jẹ́ fi kan sí o kábíyèsí ọlọ́run wherever you are ibikíbi tí onítọ̀hún lè wà pẹ̀lú iṣẹ́ àwọn ayé dẹ̀ máa wà lọ́bẹ̀ ìjù ní Jòhánù ń tẹ̀bọmi wà tí àwọn ènìyàn ti ń wá lọ yes or no capital yes jẹ́ kí n fi lẹ́bẹ̀ nítorí àkókò tí mo wo lókè yìí kí n lọ gbàdúrà ẹ kú yín náà fún series 9 àmọ́ kí n tó gbàdúrà prophecy 2022 he that sent me ọlọ́run má sọ pé wọ́n tó fi ọ̀rọ̀ àti àdúrà rán mi èyí tó wí lọ́dún yìí Habakkuk chapter 2 verse 2 to 3 ni kò sí ohun olúwa tó jáde láti pàṣẹ mi tí ò ní àwọn bible reference ní every year láti ọdún tó náà ti ń sọ tó ti ń ṣe ilé ìtọ́dún yìí Habakkuk chapter 2 verse 2 to 3 ọdún ìmúṣẹ àlá àti ìránrẹ́wà ni ọlọ́run pé ọdún yìí fún èmi mo ti jíṣẹ́ fáwọn èèyàn ní crossover mo ti jíṣẹ́ fáwọn tẹ́pẹ́ aláǹfààní lórí fóònù kíláàsì ni mo tún ti ń sọ yìí ó tún kó skul máa sọ fún ní skul àtàwọn bíi ti bá ti láǹfààní láti lọ ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́dún yìí àwa ní ìgbésẹ̀ láti gbé lábẹ́ ohun tí olúwa wí lọ́dún yìí wọ́n gbàgbé 2022 ọdún ìmúṣẹ aláìre ìránre àfi tó o bá ní aláìre tó o ní ìránre èyí tá a sùn tá a láyẹn kọ́ náà sọ nípa o dream insight into God's purpose for one's life mental picture of your desire future ohun tó fẹ́ jẹ́ ohun tó fẹ́ dà imagination tó bá di jẹ́rẹ̀. Number 1 nǹkan márùn ló ní ká ṣe lábẹ́ ni pé wá ìwé kọ ìran náà kọ àlá náà kalẹ̀ jẹ́ kó wà documented. Number 1 mo ní tèmi tí mo ti kọ Number 1 kọ sílẹ̀. Number 2 jẹ́ kó hàn kó o lè máa rí fúnra ẹ kì í jẹ́ pé o kọ́ o tún lè rí kà fúnra ẹ. Ìkẹta ni pé máa kà á bó o ṣe kọ́ yẹn jẹ́ kó wà níbi tí ojú ẹ máa rí o wọlé o jáde tí ò ní jìnnà sí ẹ. Ìkẹrin wa ni pé sáré lórí ìran náà òkè ẹni tí ń kà kí ó lè máa sáré yẹn ni pé gbé ìgbésẹ̀ lórí ẹ̀ má kà máa wò báyìí. Ìkarùn ni pé dúró nítorí pé ó ní dídé ó ló máa dé ó máa múṣẹ ìwọ dúró gbàgbọ́ ní ọlọ́run. Fún márùn tó ní ṣe pẹ̀lú pé 2022 ọdún ìmúṣẹ àlá àti ìránrẹ́wà nìyẹn máa tún máa ṣàlàyé síwájú sí lórí ẹ̀ ní kíláàsì tó ń bọ̀ jẹ́ àfidẹ́bẹ̀ kí n lọ gbàdúrà táàyè bá wà ṣe àmì àwọn ọ̀run sọ̀rọ̀ ògo ọlọ́run òfurufú dẹ̀ fi ṣe ọwọ́ rẹ̀ hàn yes or no capital yes ni o mo kéde ẹ̀ kí oòrùn ọdún yìí tó wọ̀ lórúkọ Jésù ọlọ́run máa kéde ìwọ náà ó máa fi iṣẹ́ ẹ̀hàn fàyè ayé ẹ̀ dẹ̀ máa sọ̀rọ̀ ní ibi gíga lórúkọ Jésù àmín. Bí ọlọ́run bá bùkún fún yín nípa mẹ́sẹ̀jì ẹ jẹ́ bless àfẹ́mi náà ẹ lọ sí Masokoma TV lórí YouTube ẹ subscribe àwọn tó ti ṣe bẹ́ẹ̀ God bless you sir God bless you ma. Ìkejì ẹ jẹ́ bless àfẹ́ lómìnira ẹ ṣí àìfá àwọn ẹlòmíràn ẹni tí wọ́n ṣí àìfún ẹ ló háì sí wa a máa sẹ́ndì ẹ̀ sí yín dàrẹ́lì ìyẹn bẹ́ẹ̀ bóyá o fẹ́ kẹ́kọ̀ọ́ kájọ gbàdúrà ìtọ́ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ó ti ṣeé ṣe náà nìyẹn o. Kámẹ́rámán láàárọ̀ yìí Bólúwa ti fẹ́ amen Ọlọ́runtọ́lá nígbà tí kíyèsí Ọlọ́run dàmí Ọlọ́runtọ́lá jẹ́ òrùn pàtàkì ní àárín kọ́ọ̀dù nítorí pé kì í ṣe ẹnìkan ló wà ń bí kò
kódà obìnrin mi evangelist Dr. Margaret Olúwarẹ̀mílẹ́kùn Ṣọlá àwọn náà wà láyìíká pé ẹ má pariwo wọn rí kọ́ lọ́wọ́ distraction gbọ́dọ̀ sí mi ò ní wá ẹnikẹ́ni nínú yín tì àmín ẹ̀yin náà ní wá èmi náà tì àmín BA Ọlọ́run tọ́lá lórúkọ mi tí ayé mọ̀ sí Mọ́sọ̀kọ́mọ́ látòrí òkè Mọ́sọ̀kọ́mọ́ Ògìrì tàbí Christ Matthias Bible College and Seminary Ògìjó bákan náà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò change 0805 605 5062 tàbí 0803 274 6913 Jésù Ọlọ́run Mọ́sọ̀kọ́mọ́ ààyè ló wà.